Níṣe ni inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì lórílẹ̀‐èdè yìí pàápàá àwọn olólùfẹ́ ọba orin fújì ìyún Alhaji King Dr. Saheed Akorede Òṣùpá àti Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá ẹni tó pèèyàn mọ̀ sí Pasuma. Níṣe nínú wọn máa dùn gidigidi tó sì ń sọ pé kó máa lọ bẹ́ẹ̀ àti pé báyìí ni làwọn fẹ́ kó máa ṣẹlẹ̀ lọ o. Ìfẹ́ ńlá tó wà lágbolé fújì báyìí làwọn fẹ́ kó máa lọ. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí inú àwọn olólùfẹ́ fújì àti olólùfẹ́ Saheed Òṣùpá àti Pasuma tó fi ń dùn yògbà ó mà ní ìfẹ́ tó padà sáàrin àwọn méjèèjì pẹ̀lú bí Pasuma bó ṣe lọ kí Saheed Òṣùpá pẹ̀lú àwọn ọ̀rọ̀ ńláńlá ọ̀rọ̀ dídùn lọ́jọ́ keje oṣù kẹjọ tá a wà yìí ìyẹn ọjọ́rú Wednesday tí Saheed Òṣùpá ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Saheed Òṣùpá náà lọ dá Pasuma lóhùn tó ń ké pé ọmọ ìyá òun ni àti ọ̀rẹ́ òun pàtàkì ìní Pasuma tó sì lóhùn dúpẹ́ púpọ̀ fún bó ṣe kí òun fún ọjọ́ ìbí. Níṣe ni inú ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ onífújì gan ni wọ́n ń dùn ni wọ́n ń kọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ náà tí wọ́n sọ pé àwọn dúpẹ́ fún ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò yọ àwọn gbajúmọ̀ olórin sílẹ̀ o. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì pàápàá àwọn olólùfẹ́ Saheed Òṣùpá àti Pasuma nínú tiwọn náà ń dùn pé àwọn dúpẹ́ pé ogun ti sinmi ọ̀tẹ̀ ti sinmi àti pé àwọn gbàdúrà pé kò tún gbọdọ̀ sí ìjà àbọ̀tẹ̀ kan láàrin àwọn méjèèjì mọ́. Ẹ sì rántí wípé fún bí ọdún bíi mẹ́wàá nínú ìjà burúkú àti orogún ló fi wáyé láàrin Saheed Òṣùpá àti Pasuma tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ àlùfàǹsá ni àwọn méjèèjì máa ń sọ síra wọn èyí tó fọ àgbólé fújì tó jẹ́ pé báwọn olórin kan bá ṣe ń pò sẹ́yìn Saheed Òṣùpá làwọn kan pọ̀n sẹ́yìn Pasuma èyí tó jẹ́ kí ẹbí Olúfìmọ́ wà tí ẹbí ọ̀gá ńlá tó kọ́kọ́ ń jẹ́ Arábàmbí tẹ́lẹ̀ tó náà yà kúrò lárábàmbí tí Pasuma dẹ̀ bí ọ̀gá ńlá tiẹ̀ sílẹ̀ èyí tó jẹ́ kí ọ̀tá ọ̀tẹ̀ àti orogún púpọ̀ lágbolé fújì ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún tó kọjá ni wọ́n tọwọ́ ọmọ ìjà náà tàti ìbáṣọ táwọn méjèèjì parí ìjà tó sì tó jẹ́ pé ètò ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ yìí lásìkò tí Saheed Òṣùpá tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tí Pasuma lọ fi ọ̀rọ̀ dídùn tó lọ fi kí tí Saheed Òṣùpá sì fèsì lẹ́sẹ̀kẹsẹ̀ ó dùn àwọn èèyàn nínú púpọ̀ wọ́n sì ń gbàdúrà fún àwọn méjèèjì kíkankíkan.